Olódùmarè. Ìbáṣẹ. Ìbà Olódùmarè. Ìbáṣẹ. Ìbà Olódùmarè. Ìbáṣẹ. Ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ fẹ́rísàgbéjì omi. Ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ fẹ́rísàgbéjì omi. Ọba wòṣùká ìlú. Ọba wòṣùká ìlú. Ìgbà ńlá méjì àdé èṣí. Ìgbà ńlá méjì àdé èṣí. Ọgbàgbà tí ń gba láì lára. Ọgbàgbà tí ń gba láì lára. Ọba ńlá ọba tí ń gba láì lẹ́nìkan. Ọba ńlá ọba tí ń gba láì lẹ́nìkan. Bámúbámú. Bámúbámú. Jìgìjìgì. Jìgìjìgì. Ẹ̀kọ́ ọkọ̀ àwọn àṣèké. Ẹ̀kọ́ ọkọ̀ àwọn àṣèké. Àdó gbogbo lẹ́yìn aṣọ òtítọ́. Àdó gbogbo lẹ́yìn aṣọ òtítọ́. Akọ̀ má ti kà lẹ́yìn. Akọ̀ má ti kà lẹ́yìn. Ọba ilé ti gbóǹgbáròyè. Ọba ilé ti gbóǹgbáròyè. Gbẹ̀gbẹ̀lẹ̀kú. Gbẹ̀gbẹ̀lẹ̀kú. Jàǹbí òun. Jàǹbí òun. Ọba arọ́ ni bá ní débẹ̀. Ọba arọ́ ni bá ní débẹ̀. Àgbẹ̀ẹ́lẹ̀ ni Olódùmarè. Àgbẹ̀ẹ́lẹ̀ ni Olódùmarè. Ọba ńlá ọba tó jọba lọ àgbẹ̀ẹ́. Ọba ńlá ọba tó jọba lọ àgbẹ̀ẹ́. Olódù tó mú àrẹ àgbẹ̀ẹ́. Olódù tó mú àrẹ àgbẹ̀ẹ́. Àwọn alé ẹgbẹ́ Fúnkẹ́. Àwọn alé ẹgbẹ́ Fúnkẹ́. Alára àgbó. Alára àgbó. Ìlú Ìgbólóyè. Ìlú Ìgbólóyè. Àgbẹ̀ Olódùmarè. Àgbẹ̀ ìgbàrúmọlẹ̀ àjìkọ̀tún. Àgbẹ̀ ìgbàrúmọlẹ̀ àjìkọ̀tún. Òkànlénígba mọlẹ̀ àjìkọ̀sí. Àgbẹ̀ yìí kẹ́ẹ̀dìdé. Àgbẹ̀ yìí kẹ́ẹ̀dìdé. Àgbẹ̀ yìí nítorí ìtìkú. Àgbẹ̀ yìí nítorí ìtìkú. A ò pè yín nítorí ìtàrùn. Àgbẹ̀ yìí nítorí ìtàrùn. A pè yín nítorí ìṣẹ̀dá kan. Àgbẹ̀ yìí nítorí ìṣẹ̀dá kan. Ìṣẹ̀dá náà. Ìṣẹ̀dá náà. A máa jẹ́. A máa jẹ́. Sínétọ̀. Sínétọ̀. Adéọlá. Adéọlá. Solomon. Solomon. Yááyì. Yááyì. Ìbà Olódùmarè. Ìbáṣẹ. Ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ fẹ́rísàgbéjì omi. Ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ fẹ́rísàgbéjì omi. Ọba wòṣùká ìlú. Ọba wòṣùká ìlú. Ìgbà ńlá méjì àdé èṣí. Ìgbà ńlá méjì àdé èṣí. Ọgbàgbà tí ń gba láì lára. Ọgbàgbà tí ń gba láì lára. Ọba ńlá ọba tí ń gba láì lẹ́nìkan. Ọba ńlá ọba tí ń gba láì lẹ́nìkan. Bámúbámú. Bámúbámú. Jìgìjìgì. Jìgìjìgì. Ẹ̀kọ́ ọkọ̀ àwọn àṣèké. Ẹ̀kọ́ ọkọ̀ àwọn àṣèké. Àdó gbogbo lẹ́yìn aṣọ òtítọ́. Àdó gbogbo lẹ́yìn aṣọ òtítọ́. Akọ̀ má ti kà lẹ́yìn. Akọ̀ má ti kà lẹ́yìn. Ọba ilé ti gbóǹgbáròyè. Ọba ilé ti gbóǹgbáròyè. Gbẹ̀gbẹ̀lẹ̀kú. Gbẹ̀gbẹ̀lẹ̀kú. Jàǹbí òun. Jàǹbí òun. Súre fún Yááyì. Ẹni ká súre fún Yááyì. Ẹni ọjọ́ ayọ̀ tó ń bẹ níwájú ẹ̀. Ẹni ọjọ́ ayọ̀ tó ń bẹ Káyé níwájú má ẹ̀. padà sọ́dọ̀ ọjọ́ ẹ̀ kún fún un. Káyé má padà sọ́dọ̀ ẹ̀. Ẹni ọjọ́ ọrẹ tó ń bẹ níwájú ẹ̀. Ẹni má padà di ọjọ́ ìbànújẹ́. Gbogbo ọmọ aráyé tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀. Gbogbo ọmọ ayé tí wọ́n jó tí Tí wọ́n wọ́n yọ̀. ń dunnú. Tí wọ́n ń dunnú. Nítorí ti Sẹ́nitọ̀ Solomon Yááyì. Nítorí Sẹ́nitọ̀ Kí wọ́n má padà sunkún nítorí ìtì ẹ̀. wọ́n má padà sunkún nítorí tiẹ̀. Ẹ̀yin ọdún obìnrin. Gbogbo ẹ̀dá láyé. Wọ́n fẹ́ ṣe Yááyì nípìn. Ó fẹ́ ṣe Wọ́n ní Yááyì. kò ní délẹ̀ lérí. Ó Ó ní kò wọ́ wọn lọ. Onígbà owó wọn lọ. Òrìṣà náà ṣẹlẹ̀ gbò. Òrìṣà náà ṣe. Ọbàtálá ọba tàríṣà. Ọbàtálá ọba Ọba tàríṣà. ìṣẹ̀lẹ̀ ti ń gbẹ́rọ̀dẹ̀ ìrọ̀jẹ́. Ikú kí ọ̀rọ̀ ọkọ̀ àbí. Tóyí náàlà. Oṣù náàlà. Ẹ̀dá ṣàrọ̀ búra rúbọ̀ rúbọ̀ rúbọ̀. Ọ̀bálá o. Ọ̀bálá o. Ọ̀bálá o. Àwọn ọmọ ìṣẹ̀ṣe. Ẹ̀yin lọ ṣàtìkì ìgbàgbọ́ wọn mọ́ra. Gbogbo ohun tó lè máa jábà wọ́n. Nínú ayé Solomon Yááyì. Lẹ́ni ní ká wọ́ ọ̀dànù. Ẹjẹ́ tó ṣe àṣeyọrí. Ìbò gómìnà ìpínlẹ̀ Ògùn. Ó wà níwájú ẹ̀ tó lé. Lọ́kà ayé ọ̀ṣìmọ́lẹ̀. Ẹ̀yin lólùlànà ọ̀dà Solomon Yááyì. Ẹ̀sọ́dà láṣeyọrí. Ẹ̀sọ́dà láṣeyọrí. Ẹ̀sọ́dà láṣeyọrí. Gbogbo ọ̀nà yóò gbọ́ tàbí gbà láti dínà mọ́ kó má lè débi ìlérí ayọ̀. Ẹ̀yin ẹgbẹ́ ayé àti tọ̀dọ̀ ẹ lọ ṣẹ́gi díẹ̀ náà. Ẹ lọ ṣẹ́gi díẹ̀ náà. Ẹ lọ ṣẹ́gi díẹ̀ náà. Ẹ jẹ́ kó gbà wípé lóòótọ́ lẹ gbé wà. Ẹ jẹ́ kó gbà pé lóòótọ́ lẹ gbé wà. Lóòótọ́ ni náwó ni ènìyàn ni ṣéwúṣéwú ni ṣùgbọ́n ìyẹn ò dí ọ̀tá lọ́wọ́ kí wọ́n má lè ẹ̀yẹ ẹgbẹ́ ayé àti tọ̀dọ̀. Ẹ̀yẹ ẹgbẹ́ ayé àti tọ̀dọ̀. Àgbẹ̀yìn nítorí ti Adéọlá Solomon Yááyì. Ìtọ́jú Adéọlá Solomon Yááyì láṣẹ pẹ̀yẹ ẹgbẹ́ ayé àti tọ̀dọ̀. Ó yẹ wá jẹ wá. Ó yẹ wá jẹ wá. Ẹyẹ wá jẹ wá. Búso.
Agbèrọ̀rọ̀ bí ẹni sùn ọba ìbíní. Ìjùmú tí ń gbé lóde Ìjẹ̀ṣà. Ògbénú omi yìnbọn ọdẹ. Omi tútù tó ń jọ́ta wàràwàrà. Gbogbo ẹ̀dá tá a bí jáde nínú obìnrin. Wọ́n fẹ́ ṣe yáyì nípìn. Wọ́n ní kò ní délé ìlérí. Wọ́n bí kò wọ́ wọn lọ. Òrìṣà náà ṣẹlẹ̀ gbò. Ọbàtálá Ọbàtálíṣà. Ọba ìṣẹ̀lẹ̀ tó ti ń gbé lóde ìrọ̀jẹ́. Ikú kẹrù ọgbọ́n àbí. Tóyí náàlà. Lọ́sùn náàlà. Ẹ̀ka ṣàrọ̀ búra rúbọ̀. Ọ̀bálá o. Àrùkọ ṣẹ̀ṣẹ̀. Ẹyin náà ṣàtìkì ìgbàgbọ́ wọn mọ́ra. Gbogbo ohun tó lè máa jábà wọ́n. Nínú ayé Solomon Yayi. Lẹ́nu ní ká wọ́ ọ̀dànù. Ẹjẹ́ tó ṣe àṣeyọrí. Ìbò gómìnà ìpínlẹ̀ Ògùn. Ó wà níwájú ẹ̀ tó lé. Lọ́kẹ́ ayé ọ̀ṣìmọ́lẹ̀. Ẹyin ló lùdànà. Ẹyin ló lànà fọlọ́rọ́. Ẹyin ló lànà fọ́jẹ̀rò. Ẹyin ló lànà fọ́rọ̀ gbọ́ àga. Ẹgbẹ́ ìlànà ọkọ̀ náà fún Yayi. Ẹjẹ́ tó ṣàṣeyọrí. Aláàánú ògiri òkò. Èṣù gbẹ́wájú. Ọmọ gbẹ́yìn. Oníwájú àwọn èṣù wà. Ọmọ bá wa dí gbogbo ọdún tó wà lọ́nà. Ọmọ bá wa dí gbogbo ọdún Solomon Yayi. Wọ́n já láṣeyọrí. Ó ti rí bẹ́ẹ̀. Yayi máa wojú ẹ̀yìn tẹ́. Tiwa. Ẹni ká súre fún Yayi. Ẹni ọjọ́ ayọ̀ tó ń bẹ níwájú ẹ̀. Ẹjẹ́ bá padà sọ́dọ̀ ọjọ́ ẹ̀ kún fún un. Ẹni ọjọ́ ọrẹ tó ń bẹ níwájú ẹ̀. Ẹni bá padà di ọjọ́ ìbànújẹ́. Gbogbo ọmọ aráyé tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀. Tí wọ́n ń dunnú. Nítorí ti Sẹ́nitọ̀ Solomon Yayi. Kí wọ́n má padà sunkún nítorí tiẹ̀. Ẹ̀yin alálẹ̀. Ẹ̀yin aláṣẹkù. Ẹ̀yin lẹ gbé Solomon dìde. Láti wá tún ìpínlẹ̀ Ògùn ṣe. Pàápàá jùlọ. Ilẹ̀ Yewa Àwórì. Ẹ̀yin náà ní kẹ́ ẹ bá gbẹ́rù náà dórí. Ìbá ọ̀tá. Ìmọ̀ ọ̀tá. Àgbọ̀dọ̀ ṣẹlẹ̀ lórí. Olúkòso rẹ̀ kú jayé. Ọlọ́pàá bí ẹ̀kọ́ ọkọ̀ ya. Wọ́n bá wọn ṣe ègbè lẹ́yìn Sẹ́nitọ̀ Yayi. Ọya orírì. Aláfẹ́fẹ́ owó. Oṣobìnrin múdà. Obìnrin tó yàgàn. Ọ̀rẹ́ náà bọ́lẹ̀ bí sí. Wọ́n máa fẹ́ afẹ́fẹ́ aburú kúrò lórí Yayi. Ọba ọdún ayé oníwòwò àdó. Arúmọdó ògùn dànù. Gbogbo ògùn aburú. Tí ayé lè dì. Tí ọ̀tá lè dì. Kalẹ̀ oṣó máa tú àtàjẹ́ àtúnṣó tó bá dẹrù kalẹ̀ ẹ̀yẹ́ gbé ayé àti ìdọ̀túnlẹ̀ máa tú ẹ lọ tú ẹ̀rọ àbúrúkọ lórí Yayi. Gbọ́ alágbàwí láwa, gbọ́ aláṣẹ ọ̀run, gbọ́ ẹni tó lòun, ó ti rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ fún kí ara gbó, ayé wa. Ẹgbẹ́ fún kí ara gbó, ayé wa. Ẹgbẹ́ fún kí ara gbó, ayé wa. Àwọn ọkọ rẹ̀ wá ti kàn sí wa pé ká súre fún Sẹ́nitọ̀ Adéọlá Solomon Yayi. Táwọn mọ̀ tí ò mọ̀ wá láṣẹ yìí tó bá ní àṣẹ nínú kẹ́ bá wa fàṣẹ sí. Àṣẹ. Èrè nínú kẹ́ bá wa fi èrè sí. Àṣẹ. Ẹ má jẹ́ kó jábọ́. Ẹ jẹ́ kí àwa náà kí a lẹ́nu ọpẹ́ lórí arákùnrin tá a súre fún. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀. Àṣẹ. Ìbá àṣẹ. Ó ti ṣe àṣẹ. Èrè lọ́nà. Ó wà lé o.
kẹ́ wọlé. Ayá yìí, orí ẹ̀ máa burú. Ẹlẹ́yẹ̀ máa burú. Tí èdè tó ọ̀rọ̀ sọ̀rọ̀ wọn lọ́wọ́ ẹ̀ ayá yìí. Olúgbò wáyé kó máa gbọ́, olúgbò wáyé kó máa sọ, lórí ìsọ̀rọ̀ wọn lọ́jọ́ ọlọ́yà yìí. Olúgbò wáyé kó gbọ́. Ẹgbẹ́ ayé bá wí ẹ̀gbọ̀n wọn àgbà sọ ní ṣiṣẹ́ kò gbọ́dọ̀ jábọ́ kò gbọ́dọ̀ jábọ́ kò gbọ́dọ̀ sọnù ìgbà tó gbọ́dọ̀ ká ìtọ́jú adé ọlọ́sọ̀rọ̀ mọ́ yáyì láṣẹ pẹ̀lú ẹgbẹ́ ayé ìdìbò ó yẹ wá jẹ wá ó yẹ wá jẹ wá ẹyẹ wá jẹ wá búso búso búso. Búso búso. Búso búso. Kíkà, àṣẹ̀gẹ̀, aláyẹyẹmayẹ, àjójójó, ayọ̀yọ̀yọ̀, àrẹ́rìn péré. Èrè lọ́nà Kó wálé o, èrè lọ́nà o, à ń pèrè lọ́nà kó wálé. bèrè lọ́nà. Kó wálé o, èrè à ń pèrè lọ́nà kó wálé. Bèrè lọ́nà. Kó wálé o, èrè Ẹ̀ríkò à ń bèrè lọ́nà. kó wálé o, èrè ìgbó. À ń pèrè lọ́nà kó Ọ̀jàdùn náà ń bèrè lọ́nà. kó wálé o, èrè ìgbó. À ń pèrè lọ́nà kó. A gbé gbogbo ẹ̀yin ẹgbẹ́ ayé àti bàlùkẹ́ wọlé. Bọ́lá Sọlọ́mọ Yáàyì ẹ̀sọ́dọ̀ aláṣeyọrí ẹ̀sọ́dọ̀ aláṣeyọrí ẹ̀sọ́dọ̀ aláṣeyọrí. Gbogbo ọ̀nà yóò gbọ́ tàbẹ́ gbà láti dínà mọ́ kó má lè débi ìlérí ayọ̀. Ẹ̀yin ẹgbẹ́ ayé àti bàlùkẹ́ ẹ lọ ṣẹ́gi díẹ̀ náà. Ẹ lọ ṣẹ́gi díẹ̀ náà. Ẹ lọ ṣẹ́gi díẹ̀ náà. Ẹ jẹ́ kó gbà wípé lóòótọ́ lè gbé wà. Ẹ jẹ́ kó gbà pé lóòótọ́ lè gbé wà. Lóòótọ́ ni náwó ni ènìyàn ni ṣéwúṣéwú ni ṣùgbọ́n ìyẹn ò dí ọ̀tá lọ́wọ́ kí wọ́n má lè. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Tíyá yìí máa rójú ẹ̀yìn.